lórúkọ mi ìgbàlódé jàǹtà ni mo wá nítorí Àdùkẹ́. Happy birthday to you mo tún ráyọ̀ Àdùkẹ́. Ọdọọdún là ń rògbò Àdùkẹ́ ò ní ìyànkó. Àdùkẹ́ mo mọ́lé dáàdì rẹ̀ ṣé kí n má wà ní ibẹ̀ yẹn ni. Ọmọ abilẹ̀yìn Àdùkẹ́ ìmọ̀ọ́dún ni ó pè é. Happy birthday to you mo tún ráyọ̀ Àdùkẹ́. Ṣákìrì Àdùkẹ́ o mo tún ráyọ̀. Ọlájùmọ̀kẹ́ ṣe bó ti mọ̀ pé mi ni èmi Àjọkẹ́ olówó wa tó ń táráyé fẹ́. Ràṣẹ́sà mọ́dún ọ̀rọ̀ ayọ̀ ló sì mọ̀ ṣe. Ìwọ òun ni ilẹ̀ ó sì mọ̀ ga ni ọba òkè mọ́mọ́ sí ìjọ rọrọ̀ bànújẹ́ láyé. Àdùkẹ́ o Ṣákìrì Àdùkẹ́ o mo tún ráyọ̀. Àdùkẹ́ ṣe bí ìwọ́nù pé o mo tún ráyọ̀ mo ní òun ọ̀rọ̀ lọ́rọ̀ mi. Ṣákìrì ọ̀dà mi lòun wọnú ń ké sí lọ. Ràṣẹ́sà mọ́dún ọ̀rọ̀ ayọ̀ ló sì mọ̀ ṣe. Ẹ̀rìn mo jẹ́ níṣẹ́ láwọn bàbá tó bí ọlọ́mọ ṣé ó ní kí n mọ̀ wọ̀ níyà bẹ́ẹ̀ yẹn ni. Ìmọ̀jọ́ ọmọ abílẹ̀ yìí o ọmọ abílẹ̀ yìí o ọmọ abílẹ̀ yìí o ọmọ abàtọ̀ múyẹ̀rì lẹ́sẹ̀ méjèèjì. Ẹni ìmọ̀dún bá fọ́ bàtì òun bá lóyún àjẹgbọ́n wọn ti dẹ́nu olúwa rẹ̀ ni. Òǹdẹ́lẹ̀ sọlùmọ̀dún wá fọ́ bàbí ọmọ sí kò lára mi fa. Àbí wọn kọ́ mo sì yẹ̀wọ̀n ẹni fa. Wọn ò kúkú lè sì yẹ̀wọ̀n òjèrè. Ìmọ̀jọ́ ara àmúrò ọmọ àtòrí igi mẹ́ràn jẹ. Ẹ̀yin lọ́mọ ìmọ̀ràn ni kò sówó ìmọ̀ràn ni kò jọ́bọ̀ rọ̀bọ̀rọ̀ nínú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ràṣẹ́sà mọ́dún ọ̀rọ̀ ayọ̀ ló sì mọ̀ ṣe. Ẹ̀rìn mo jẹ́ ọmọ sàráyà ti ń já bí òwe. Ẹ̀rìn mo jẹ́ ọmọ sàráyà ọmọ ewé ládọ́gba. Ẹ̀rìn mo jẹ́ ọmọ sàráyà ní pópó olówe. Happy birthday to you.